head orí, forehead iwájú orí, back of the head ìpàkọ́, hair irun orí, eyes ojú, nose imú, cheek ẹ̀rẹ̀kẹ́, mouth ẹnu, lips ètè, teeth eyín, tongue ahọ́n, jaw àgbọ̀n, neck ọrùn, back of the neck ẹ̀yìn ọrùn, ear etí, chest àyà, shoulder èjìká, armpit abíyá, back ẹ̀yìn, arm apá, palm àtẹ́lẹwọ́, hand ọwọ́, finger ìka ọwọ́, fingernails èékánná ọwọ́, elbow igunpá, belly button ìdodo, stomach ikùn, thigh itan, calf iṣu ẹsẹ̀, waist ìbàdí, knee orókún, leg ẹsẹ̀, shin ojúgun, toes ìka ẹsẹ̀, toenails èékánná ẹsẹ̀, ankle ọrùn ẹsẹ̀, foot àtẹ́lẹsẹ̀.